doka da ton sare ka sowa doka da ton sare ka olohun da kun gbadua e mo fa ese ni bi to de bare ni to fe fa ese sowa doka da alaji abdul hakim obina mo soro kan be if microphone lensing o se ise kan fun osupa lori oro ku mama won pe ni ya ni wura mo soro kan bi ayo sadede feran re ogbowo fe nikan opolo yi ni opolo yi beyan se n wo ori yi opolo tolorun ko be o le n togorun eyan mo so nbe mo lo fi nkan kan challenge mi to je bo didi ose kan ni mo ro lori pe teda ba ku yo jera ko jera eni re ni abeni bi oro yen ma daru loju awon eyan side osupa wa mu solution wa oni bo se ye wo to so pe no lodo temi ni pe o koja oye eda tori bo se ye wo to so wi pe eyan re ni lo tun se ya lo miran to tun ma so pe ka ni sugbon bo se ko ye eda oyo lohun ju be lo osupa opolo yi oni daru opolo yi oni daru ko se pe o lala ifobasi ko se pe o lala ifobasi osupado ba orin nile yi o aye ba wa yo e ba jo afi oba la wa yi o e ba na ni o yo asiba ni mo wa yi eni ba lowo de bola omo mama o sunbele nibi ti mo wa le ni adipe mo ti roba ri mo roba ikori mo roba ijeburi mo de roba ni ba dan le ni mo foju kala fiun ola ba ko fade baba akimu to nje skime oko so pe o ma ise amanu ko ni re baba ko fade o igboju le lo wole kan o lo wole kan gbogbo alamo pe igba ona lo wole awure be o eyi so laye ejoju mi se o tori tiri ba te gbogbo ewe oko lo ma ji tori tiri ba e gbogbo ewe oko lo ma ji tori tiri ba te gbogbo ewe oko lo ma ji ejo oyo le tente oyo le tente oyo le tente oyo le tente alafi do supa o oyo le tente eni ba re o olaun mo se ba ki to sere mi le ni nitori oba orin ni osupa saidi yo nbe nbi won ni omo te ya ba bi eya ni yo jo eni ba lo won mo jo baba mi ni e mo binu gbogbo ara na ni kikede ni o e ba na tunbele ejo la nje baba suli ya ejo la nje atun ti gbejo kan o tojo ba ti wa jina tojo ba jina ti do nje eti niyan agaga fe ni ti ki gboro to le ti kun aje unbe ma fun ba jejo esidi ale ejo la nje baba suli ya ejo la nje atun ti gbejo kan o tojo ba ti wa jina tajo maji no ti do nja eti niyan agaga fe ni ti ki gboro to le ti kun aje nbe ma fun ba jeje asidi awada bi akede adam bi akede odudu wa ni to je pajo lawon ta ti pa kan ba do ti wonu be ba won tajo maji no ti do nja eti niyan agaga fe ni ti ki gboro to le ti kun aje nbe ma fun ba jeje asidi bati mo komo baba won gbe mi sere ndala o se ko fi enikan enikan kan tan ti o se ko fi enikan enikan kan tan engineer sumo bi ntala o se ko fi enikan enikan kan tan ti o se ko fi enikan enikan kan tan
onisegun balẹ mirira mọba olọma modun ti o se ko fi ede kan ere kankan tan onisegun balẹ mirira mọba olọma modun ti o se ko fi ede kan ere kankan tan baba lawo balẹ fọpẹlẹ tuwo olọma ri tan ti o se ko fi ede kan ere kankan tan oba to ni na riziki lo do satira mani oba to ni na riziki lo do satira mani tuba pọ laberu rẹ ilaye ọba nla baba jọwọ dakun mọ gbagbiri ọmọ latogun bọ ọba tún ni buru jìlọ dọsa tiramọ ni tọba ń pọ owó bẹ̀rù rẹ ìláyọ̀ ọba ńlá bàbá jọwọ dákun mọ gbàgbìrì ọmọ látogun bọ ológun ọgbọ́n kápọ̀ lọ́gbọ̀n wa gọ̀ ìyàríwò kọ́ kápọ̀ ológun ọgbọ́n kápọ̀ lọ́gbọ̀n wa gọ̀ ká ní kanjú omi tó rọrọ ṣọlẹ̀ wọ̀ kápọ̀ ológun ọgbọ́n kápọ̀ lọ́gbọ̀n wa gọ̀ kápọ̀ ológun ọgbọ́n kápọ̀ lọ́gbọ̀n wa gọ̀ ká ní kanjú omi tó rọrọ ṣọlẹ̀ wọ̀ ológun ọgbọ́n kápọ̀ lọ́gbọ̀n àgọ́ ẹjẹ́ àyẹ̀wò kápọ̀ ológun ọgbọ́n kápọ̀ lọ́gbọ̀n àgọ́ ká ní kanjú omi tó rọrọ ṣọlẹ̀ wọ̀ kápọ̀ ológun ọgbọ́n kápọ̀ lọ́gbọ̀n àgọ́ kápọ̀ ológun ọgbọ́n kápọ̀ lọ́gbọ̀n àgọ́ ká ní kanjú omi tó rọrọ ṣọlẹ̀ wọ̀ bó ológun ẹrú bó lọ́gbọ̀n wọn fà á bó ológun ẹrú bó lọ́gbọ̀n wọn fà á láìwọ̀ láti dùn ṣáàtà máa ń ṣe ohun bó ológun ẹrú bó lọ́gbọ̀n wọn fà á bó ológun ẹrú bó lọ́gbọ̀n wọn fà á ọláìwọ̀ láti dùn ṣáàtà máa ń ṣe ohun. nílẹ̀ gbogbo yorùbá bó ológun ẹrú bó lọ́gbọ̀n wọn fà á bójolówó ayé bó ṣọlọ́rọ̀ ọbẹ̀ láìwọ̀ láti dò ṣàtọ́mọ sí o bó ológun ẹrú bó lọ́gbọ̀n ọfà bó ológun ẹrú bó lọ́gbọ̀n ọfà láìwọ̀ láti dò ṣàtọ́mọ sí o. torí pé ọba balẹ̀lẹ̀ ó balẹ̀lẹ̀ ẹbẹ̀ ọba balẹ̀lẹ̀ ó balẹ̀lẹ̀ ẹbẹ̀ láìwọ̀ láti dò ṣàtọ́mọ sí o ọba balẹ̀lẹ̀ ó balẹ̀lẹ̀ ẹbẹ̀ ọba balẹ̀lẹ̀ ó balẹ̀lẹ̀ ẹbẹ̀ láìwọ̀ láti dò ṣàtọ́mọ sí o.